àwọn nǹkan tí mò ń ṣe ni ó ń jẹ́ kí n ráyè wá àmọ́ ó yọ lọ ṣá. Ìgbẹ́ báwo ni iṣẹ́ tí mo rán ẹ sí dírẹ́bà ọkọ̀ yìí? Ó jẹ́ iṣẹ́ yẹn bàjẹ́ tí mo gbé iṣẹ́ yẹn fún ó jẹ bàjẹ́ ó jẹ ju bẹ́ẹ̀ ṣe rán lọ. O dẹ̀ rí i pé ó jẹ dáadáa. Bẹ́ẹ̀ ni ó dá mi lójú ó jẹ dáadáa. Mò ń bọ̀. Dà mo fún ẹ. Mi ìfẹ́ ẹ̀gbọ́n tí mo lẹ́ bá jí. Gbana ó mọ fún ẹ ni. Mi ò fẹ́ ẹjọ́ tòun lọ ẹ má jẹ. Ṣé o máa kọ̀rọ̀ sí mi lẹ́nu? Mi ò tó bẹ́ẹ̀ mi tó kọ̀rọ̀ sí mi lẹ́nu. Ìgbà tí mo wà nílé gan-an tẹ̀pẹ́ ni mo ń gba bíìpù lọ́wọ́ ni ó rẹ̀ mi gan-an. Ẹjọ́ tòun lọ lọ́run ẹ̀ ń bọ̀ sí. Kọ́ ni ò ṣe má gbé mi fi ẹ̀rù jẹ tó wà ẹ̀rọ ní. Nǹkan tá máa ṣe ni pé tó bá ti di ọ̀la mo máa pèsè ẹni tó máa wá gba owó yẹn. Kò ní dá kí n gbà báyìí yẹn. Mo máa jẹ́ transfer to transfer wọ́n máa ṣe transfer yẹn sọ́dọ̀ ẹni yẹn. So kò ní gba owó ẹ̀ tẹ̀lé ẹjọ́. Ló dáa kò burú. Kò ní kọjá ọ̀la. Mo gbọ́dọ̀ kọjá ọ̀la o. Ọ̀la ni. Tó bá kọjá ọ̀la kò bá rí ojú kò. Ayé mi, ṣe ní báyìí.